ẹgbẹ́ òṣèlú PDP tí mo wà rọ̀ mí lọ́rùn ètò ìṣèlú nípàdé mi pẹ̀lú Tinubu dálé lórí. Mákindé ló ṣàlàyé ọ̀rọ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti ṣe ìtẹnumọ́ rẹ̀ pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party PDP rọ̀ òun lọ́rùn tí òun kò sì gbèrò láti fi ẹgbẹ́ náà sílẹ̀. Mákindé ló sọ eléyìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú ààrẹ Tinubu nínú Àbújá lọ́jọ́bọ̀. Pẹ̀lú bí ọ̀pọ̀ àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP ṣe ń fi ẹgbẹ́ náà sílẹ̀ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn, Mákindé tẹnumọ́ pé òun kò ṣetán o láti bọ́ sínú òṣèlú All Progressives Congress APC. Ó sọ pé àbẹ̀wò òun sí ààrẹ Bọ́lá Tinubu kò dá lórí ọ̀rọ̀ òṣèlú bí kò ṣe ètò ìṣèlú èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú rárá. Ààrẹ Nàìjíríà kì í ṣe ààrẹ APC, ààrẹ gbogbo Nàìjíríà ni. Ọ̀rọ̀ ìṣèlú sì ni à ń sọ nípa rẹ̀ níbí. Ọ̀rọ̀ ìṣèlú ni kókó ohun tí à ń sọ níbí. Nígbà tó ń dáhùn ìbéèrè lórí bóyá awuyewuye tó ń wáyé láàrin òun àti àwọn èèkàn ẹgbẹ́ òṣèlú PDP láìpẹ́ yìí ló ṣokùnfà ìpàdé tó lọ ṣe pẹ̀lú Tinubu àti pé bóyá ó fẹ́ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣùgbọ́n Mákindé sọ pé ibi tí òun wà rọ̀ òun lọ́rùn ó tẹ̀ǹpẹ̀lẹ̀ mọ́ pé bí ó tilẹ̀ jẹ́ pé òun ṣe tán láti bá ààrẹ Tinubu ṣiṣẹ́ papọ̀ lórí àwọn nǹkan tó jí ọ̀rọ̀ ìlú, síbẹ̀ ó ní ìfarajì òun sí ẹgbẹ́ òṣèlú PDP kò yẹ̀ bá o. Mákindé wòye pé Nàìjíríà nílò ẹgbẹ́ alátakò tó lágbára gidi fún ìṣèjọba àwa ara wa tó dúró re, pàápàá bí orílẹ̀-èdè ṣe ń múra fún ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ó ṣeéṣe tí ìṣẹ̀lẹ̀ tó nílò kí ẹgbẹ́ òṣèlú méjì sọ̀rọ̀ nípa rẹ̀ bá wáyé, kò ní jẹ́ APC tàbí PDP nìkan ló ń sọ̀rọ̀. Nígbà tí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ bá ń ṣẹlẹ̀, gbogbo èèyàn yóò nílò láti sọ̀rọ̀ o. Ó fi kún un pé nínú ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú ìṣèjọba tó wà lóde kò túmọ̀ sí pé òun fẹ́ fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tàbí yapa lórí àwọn ìlànà ẹgbẹ́ ọ̀hún. Ó tẹ̀síwájú pé àwọn olórí ní láti ṣiṣẹ́ papọ̀ lórí àwọn nǹkan tó kọjá ọ̀rọ̀ òṣèlú, pàápàá ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò àti mímú àdínkù bá ìṣẹ́ àti òṣì. Lóòótọ́ ni a wà lẹ́gbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n Nàìjíríà jẹ́ àkànṣe iṣẹ́ tí gbogbo wa gbọdọ̀ pawọ́pọ̀ ṣe o nítorí ìgbáyé gbádùn àwọn èèyàn. Ṣèyí Mákindé ló ṣàlàyé ọ̀rọ̀. Ìròyìn àjọyọ̀ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí, ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.